ọmọ ògbógbó tán wíre o orí ò gbọ́dọ̀ fọ́ lọ́la. Tani tó ń bínú rojo, àwa tá ò bínú àfàmọ́ra. Ọkàn mi ta wíre o, orí ò gbọ́dọ̀ fọ́ lọ́la. Ó ṣeun àtàndá aládìkún ìgbà tí ń sílé. Ìwọ́n ní wọ́n joyè lẹ́yìn mi, wọ́n ní wọ́n mọ́kájolúwo, wọ́n mẹ́rin jápé nà. Wọ́n ní wọ́n má dìé òkòkò, wọ́n ní wọ́n fi jẹ ìyálóde. Ìgbà yìí mo dé wọ́n mọ̀ gbà ìyálóde lọ́wọ́ wọn máa gbàjẹ́ lọ́wọ́ gbọ́ndògbọ́ndò máa gbọ́ pa lọ́wọ́ ajíwa mi. Ológin nírajò ilé ìdílé ẹ̀kú tẹ́ ẹ ṣe paramọ́ ológin ní tàjòdè.